Hello, my brothers and sisters. Ndi gbé aro mi kojú. Àtúlẹ̀ mama mi jago bẹ́ẹ̀ yo. Bo mi di ti àbí lọ́wọ́ wọn yo báyìí because ọmọṣẹ́ mi orí bí mi ti fẹ́ polówó mi díẹ̀. Àbí ètò máa ro lọ́wọ́ mi bẹ́ẹ̀. Mo ní pé kí kàn ṣe introduction fẹ́rẹ́fẹ́. Pé mi o, Cecilia lórúkọ mi ń jẹ́. Cecilia gbajúmọ̀ di tailor. Kò sẹ́ni tí ò ṣàìmọ̀ mi ní Egwewa. Èmi ọ̀kan gbòógì ní Egwewa. Gbogbo ẹni ló mọ̀ mí. Tó bá ti lè bọ́lẹ̀ ní gáràjì bẹ́ẹ̀, mo fọgbọ́n style mo fi ń júwe ṣọ́ọ̀bù mi yún yíyan torí tẹ́ bá fẹ́ gbáṣọ wá. Tẹ́ bá ti lè bọ́lẹ̀ ní junction Egwewa báyìí. Tẹ́ ti lè bọ́lẹ̀ ní junction Egwewa, ẹ̀yẹn kan BA Cecilia di tailor. Tẹ́ bá ti BA Cecilia di tailor, kò sẹ́ni tí ò mọ̀ mí. Wọ́n máa mú yín sábọ̀ tètè ni. Wọ́n máa mú yín sábọ̀ nọ́dọ̀ mi. Ọlọ́run, wọ́n mọ̀ mí gan, mo gbajúmọ̀ gidi. In fact, mo tún fi mọ̀ gbajú. Kò sẹ́ni tí ò mọ̀ mí. Kábíyèsí ìlú wa. Mo ń bá ń kọ̀wé, mo ń bá ń kàwé. Níbi tí mo gbajúmọ̀ dé. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní o kẹ́ patronize mi. Gbajúmọ̀ di tailor. Wọ́n náà no lè. Ẹyẹ méjì ò ń jàṣà. Another Cecilia, another tailor is a counterfeit. Èmi nìkan ni. Ní gbogbo àwọn ọmọ tí mo ti nù kàn kọ́nú iṣẹ́ kò máa mọ̀. Àwọn tí mo kọ́nú iṣẹ́ ò mọ̀ o. Wọ́n pọ̀ gan lọ sùà. Ṣùgbọ́n ṣá má gbàgbé o. Aro tí mo sáré fọ̀ lẹ́ẹ̀kan yẹn. Ẹ jọ̀ọ́ ẹ bá mi gí Yorùbá ẹ̀ náà mi. Mi ìmọ̀ Yorùbá mi fẹ́ kí Josephine gbọ́. Ẹ ṣé ẹ kú àṣírí. Ẹ kú iṣẹ́. Kú iṣẹ́ kú àdúró tì.